lọjọ pàtàkì lọjọ tó wáyé nínú mọ mi yẹn lọjọ sí táwọn èèyàn wọn lè mọ mi yẹn lọ tá lọ kí mọ sí ẹrọ gbogbo oríire ọmọ tuntun. Wọ́n ní àwọn ọmọ irí ẹ, àwọn ọmọ irí ẹ. Bàbá, bàbá àti ọgbẹ́ ti yẹ sí lọ́wọ́lọ́wọ́. Ṣàṣọ ló mọ lọ́ṣọ́jọ́ ibi. Wọ́n ti lè ò kó pẹ́ láyé tó. Ojú ẹ ò ní rí ibi. Ojú ẹ ò ní rí ibi. Ojú rẹ ò ní rí ibi. Ọmọ fíṣọ̀ ló sọ ẹ̀ o. Ọmọ Bọ́lájí ló sọ ẹ̀ jazz. Gómìnà ló sọ ẹ̀ o. Wọ́n ní President Global Theatre. Iye sanwó ìdarí mi lọ lọ́wọ́. Abọ́lájí. Wẹ́sí ní gbogbo Tampa. Òṣòwò jazz lọ́wọ́. Bàbá ń ṣọjọ́ ìbí. Bàbá ń ṣọjọ́ ìbí. Olúmọ ló ṣọjọ́ ìbí.